ọba mi àmọ̀túndé sí ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa o. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé pé ẹ kú déédéé wòyí. Ṣàlàáfíà mú bá yín. Wọ́n nínú gbogbo tá a bá fẹ́ ṣe ká kọ́kọ́ ṣe bá òun ló tọ́ o. Mo ṣe bá ọlọ́run àláwùrà bí ọba lánàá ọba lónìí. Ọba títí ń bẹ kóhun gbogbo tó mọ̀ ọbẹ̀. Ọba tí ó mọ̀ ọbẹ̀ nígbà tó gbogbo ò ní sí mọ́. Mo sì bá gbogbo àwọn tó ti ń ṣáájú wa sọ̀rọ̀. Àwọn tá a bá níwájú, àwọn tá a gbomi ọgbọ́n àtomi ìmọ̀ lọ́dọ̀ tiwọn. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Iwájú tọ́pá ẹ̀bì tí eré sínà lẹ́ẹ̀mọ́ wa o. Wọ́n níbi gẹ̀rẹ̀jẹ̀ báyìí láàbágbà. Ohun tí ó sọ yín di àgbà àyà ọlọ́run ò ní jẹ́ ó ṣe yín. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ jẹ́tajọ jẹ́ irọ́ tá a jẹ́ sàwáwù náà nínú ọ̀rọ̀ sísọ yìí gbogbo yín náà lájúbà fún. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn wa gbogbo yín náà làkí gbogbo yín náà lájúbà fún o. Ìbà ọkùnrin ìbà obìnrin ìbà ọmọdé ìbà àgbàlagbà a kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni. Adúpẹ́ lọ́wọ́ ọmọdé adúpẹ́ lọ́wọ́ àgbàlagbà ọkùnrin àtobìnrin gbogbo yín pátápátá náà ládúpẹ́ fún o. Lọ́jọ́ tòní a tún ti dé sórí ètò bíbà gẹ́gẹ́ bí ìṣe wa o. Torí pé ètò tòní yóò ní agbá kan yóò ní agbára gidi gan yóò lé gbá kan yóò ju ọ̀rìn lọ bẹ́ẹ̀ ni yóò lé gbá kan ju ọ̀rìn lọ torí pé àròdé ni bíbà bí ọkọ̀ típà àròdé bíbà bí ọkọ̀ típà ni àmọ̀kọ́lá rùdálẹ̀ lọ́kọ̀ típà ní tiẹ̀ tẹ́lẹ̀. Àwọn ibi tí a fẹ́ yà sí lónìí ibi tí à ń lọ ò jìnnà ṣùgbọ́n bí a fẹ́ yà sí ló fẹ́ ṣe bí ẹ̀ ń pọ̀ díẹ̀. Wọn Yorùbá bọ̀ wọ́n bínú ọ̀bà tán láṣọ ẹ̀jẹ̀ tẹ́ rí wọn ò ní tán lè kánná bẹ́ẹ̀ ni Yorùbá ṣe sọ ò torí pé ìbámọ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n ti wí fún wa pé tó bó ṣe rí nù. Ojoojúmọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni à ń la oríṣiríṣi ìṣòro kan àbómi ìkọjá. Nǹkan tó wá burú jù ni pé ìṣẹ́ àtòṣì ó wá di nǹkan tó gbilẹ̀ dáadáa ní Nàìjíríà. Ó fẹsẹ̀ walẹ̀ orí ìdíjókòó gbogbo ọwọ́ àtẹsẹ̀ méjèèjì ló jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Iṣẹ́ àti òṣì jẹ́ nǹkan tó tọ́ sí wa lórílẹ̀-èdè yìí ni. Ẹ wo àríni abẹ́rẹ́ Ọpẹ́yẹmí Oyèwọlá náà ló kọ tèmi Ìgbòho mọ̀lẹ́ni mi alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ ẹ̀nú mi. Ẹ káàbọ̀ padà sórí ètò. Lọ́jọ́ tòní alárùn jẹ̀gbá bẹ́ẹ̀ wò pẹ́pẹ́ yóò pọ̀ mọ́ nǹkan ó gbé nǹkan lórí ètò. Torí pé bàbá kan ti ẹ̀hìn yíyan gan sẹ́yìn ìgbá táà ń yí àgbàdo sẹ́yìn ìgbá bí ẹni tó gbé apàrẹ̀ lọ sí odò tó ní tòun fẹ́ pọnmi sínú agbọ̀n ní o. Torí ẹni ó bá pọnmi ságbọ̀n ẹ ti mọ̀ pé ó ń tanra ẹ̀ jẹ́ ni ó dàbí ẹni tí fàṣẹ gbèjò ní níṣẹ́ ló ń tanra ẹ̀ jẹ́ o. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ibi tá a bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní agbára púpọ̀ tí mo sì mọ̀ wípé Ọlọ́run ọba mi nìkan ni ó sì gbà wá. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí àjọ fi kọ́gbọ́n lórí ètò lónìí torí ètò tòní ó wà fún èmi àti láti ṣíra wa létí inú ká gbára wa ń gbólóhùn ọ̀rọ̀ ká lára wa lóye ká sì rí pé àwọn nǹkan tó yẹ ká mọ̀ àmọ́ ká mọ̀ wulẹ̀ mọ́ dára wa láàmú báńsá lásán bẹ́ẹ̀ ni ká mọ̀ wulẹ̀ kàn mọ́ dára wa láàmú torí tí nǹkan bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wọn ní tí ehoro tó àbájá àbí eku àbí ẹmọ́ tó bá lójú òpó kò ní ṣe eré sáà o. Tá a bá ní direction bí tí à ń lọ ta òkè bí báyìí là ń gbà lọ a mọ̀ pé bó ṣe yẹ ká rìnrìn àjò wa rèé. Ìjẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣáà tiẹ̀ ní nǹkan tó ń pè ní ìrètí rárá bó tilẹ̀ wù kó mọ. A rí pé bá a ṣe ń pariwo ebi ọ̀pàpà ńlá bẹ́ẹ̀ náà ni ebi ń pọ̀ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ni nǹkan tó fà á? Ṣé àìsílẹ̀ ni àbí báwo àbí kí la fẹ́ rò kó fa wàhálà yìí? Àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń lò gẹ́gẹ́ bí irin iṣẹ́ àti jagun. Ogun jíjà sì pín sí oríṣiríṣi ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí àwọn náà ní iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn náà ṣagbátẹrù ètò yìí bẹ́ẹ̀ ni. Lábẹ́ olùdásílẹ̀ gíwà àgbà ìkànnì tá a wáyé ọmọọba dókítà Noah Adélékè Ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà àdúgbò pọ̀ lọ àbá yìí tó ẹ jẹ́ àpadà sórí ọ̀rọ̀ ohun tá à ń fi ọ̀rọ̀ ojomi tó rọrọ̀ lé lórí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń sọ pé àwọn ń jà fún eléyìí lónìí jà fún tọ̀hún lọ́la a ó rí i pé wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan so báyìí òótọ́ ọ̀rọ̀ ó bá o bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí báyìí nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti di nǹkan míì sórílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ńgbà míì àwọn tá a gbójú okùn lé wọn ò jẹ́ ní àgbà tá a bá rò pé àwọn lágbájá àti lágbájá àwọn èèyàn wa àwọn olóṣèlú àwọn ni wọ́n gbà wálẹ̀ irọ́ ni o. Ọlọ́run nìkan ló lè gba ẹ̀mí àti yínlẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú torí pé bí ọ̀rọ̀ ń lọ báyìí á tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́jọ́ tòní. Ìgbà tó ń fẹ́ ṣe ètò ìdìbò wọlé fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n bóde wọn ní ẹgbẹ́ kìíní ìwá èmi ló kàn wọ́n láwọn ti study Nigerians àti orílẹ̀‐èdè Nàìjíríà fúnra ẹ̀ fún 20 years gbáko
láti mọ ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá sì bọ̀ wọ́n lẹ́nu òpùrọ́ ìṣẹ̀jẹ̀. Wọ́n ní nǹkan táwọn wá ṣe lórí àlééfà òun ni pé àwọn wá tú ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ̀ kúrò nínú ìdè àti àjàgà wàhálà eléyìí tá a bára wa ni o. Wọ́n ní gbogbo wàhálà tí ń kojú wa àwọn ti mọ solution sí gbogbo ẹ̀ làwọn sì ti kó wá. Láàárín oṣù mẹ́ta gbogbo nǹkan yóò ti lọlẹ̀ yóò ti rọ̀ sọ̀mù. Ẹ bá ń kí Aṣíwájú Bọ́lá Ahmed pé wọ́n kó ọmọnìyàn ṣe o. Tán bá rí èèyàn tó tún ní ipò nínú ju tí wọ́n lọ nínú irọ́ pípa tó kọ́lọ́run ọba mi bá kan kò ń tọ̀ lẹ́jọ́ pẹ̀lú. Ẹ̀yin lẹ sọ fún wa pé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tá a bá wò ìgbà tẹ́ ẹ fi ń kàmpéènì àkọ́kọ́ tẹ́ ẹ sọ ẹ ní epo ó di 100 naira lẹ́yìn oṣù méjì àbí mẹ́ta tẹ́ ẹ bá dórí àlééfà tẹ́ ẹ bá ka iye oṣù tẹ́ ẹ ti lò báyìí ó ti di oṣù mẹ́fà lọ o. Bẹ́ẹ̀ ṣe dórí àlééfà ẹ mọ iye nǹkan tó gbìde gbùrù tí gbogbo ẹ̀ sì wọ́n sí lọ́wọ́ kan. Gbogbo àwọn èèyàn ń fojú wò yín gẹ́gẹ́ bíi mẹ̀sáyà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ń pariwo pé ẹ jẹ́ ọmọ ẹni ìṣẹ̀jú bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì ṣé bẹ́ẹ̀ àwọn gòbírí àṣà àwọn ọmọ Fúlàní láwàjẹ́ wọn mọ̀ darí wa ẹjọ́ ọmọ Yorùbá ó débẹ̀ yóò sì yàtọ̀ tó wá yàtọ̀ lóòótọ́ àbí ò yàtọ̀. Ìgbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀rọ̀ Buhari tó kúrò lórí oyè ó dàbí gọ̀bì wọ́n lẹ́ni apèwáwò gọ̀bì. Tinubu wá débẹ̀ wá di pé òun wá ń bèrè pé òun wá tún ní gọ̀bì yìí títí ẹ̀ tún wá burú jáì ó tún burú ju ti ẹni tó kù ń bẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ti wò pé àwọn rò pé ọ̀nà àbáyọ ti dé ni ẹ̀yọ̀ subsidy láì wá nǹkan míì ìfirọ́pò fáwọn èèyàn ẹ wá bẹ̀rẹ̀ sí parọ́ palliative ẹ̀wọ̀n pin palliative wọ́n ṣe léyìí wọ́n ṣe tọ̀hún palliative rọ́tẹ̀ tẹ́ ń pariwo pé ẹ fẹ́ pín ìbò wọn pín sí ilé wọn pín dé báyìí wọ́n ń gbé ìrẹsì ike méjì wọ́n ń gbé fún ilé tó lé ní 200 ilé tó lé ní 200 káwọn èèyàn tó wà ń bẹ̀ ó pín ṣé kí wọ́n ṣàníwòrán ẹyọ kọ̀ọ̀kan ní àdúgbàwò òun palliative tẹ́ fẹ́ pín á sẹ́ndì owó sàkáǹtì àwọn èèyàn á fún wọn lélẹ̀ á fún wọn tọ̀hún ṣé àtìrí kankan téèdò ní ìbáṣe wà yìí báwọn ọ̀dọ́ bá wá dìde pé tó afẹ́fẹ́ hónú hàn ìjọba àsìkò ọlọ́pàá ta pé tó ẹ̀yin ọlọ́pàá iṣẹ́ yín ẹ̀ṣẹ́ bí iṣẹ́ àwọn dàdàǹgọ́ ní òpó nínú ó bọ́ ta pẹ̀lú wọn ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn aláìṣẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé láàrin wọn àwọn tó lọ́pọlọ ń bẹnu wọn o àwọn tó mọ̀ pé ìjà orílẹ̀-èdè yìí là ń jà tó mọ̀ pé ọjọ́ iwájú ọ̀la tó jẹ́ ọ̀la àwọn ọmọ wa là ń jà tó o bá jẹ́ ọlọ́pàá lónìí kò túmọ̀ sí pé ọmọ tí ó ṣe ọlọ́pàá lọ́la kò túmọ̀ sí pé ọmọ tó o bá bí yóò ṣe ọlọ́pàá tàbí yóò jẹ́ agbófinró lọ́la ṣùgbọ́n tó o bá jà á lẹ̀ lọ́jọ́ ọ̀la fún àwọn ọmọ tiẹ̀ gbogbo wọn náà wọn ó jẹ̀gbádùn nígbà tí wò bá súnmọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin alágbára yìí ẹ ti jẹ ayé tàwọn ọmọ tiyín ẹ ti jẹ ọmọ tiyín ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn sẹ́ńtọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ọlọ́pàá yìnbọn pa ọmọ rẹ̀ nílẹ̀ Amẹ́ríkà ìgbà tí mo rí kinní ó dùn mí ṣùgbọ́n mo wò pé Yorùbá ti parí ọ̀rọ̀ wọn ní bá láṣọ bá ti paṣọ ẹ̀ wọ́n ó sì bá pè é tó o bá láṣọ ni wọ́n ó pè láṣọ tó o bá pè lákìsà wọ́n ó bọ̀ pè lákìsà ìyá yìí ti gbọ́ rí pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí páwọn ọlọ́pàá wa káwọn òṣùṣù wọn á yìnbọn pa òyìnbó kan wọ́n pa ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan àbí wọ́n pa ọmọ ilẹ̀ Canada kan àbí kinní kan sẹ́yìn ti gbọ́ rí ṣùgbọ́n lónìí láàárín ọ̀sẹ̀ méjì péré síra wọn wọ́n pa ọmọ Nàìjíríà ní Scotland ọlọ́pàá ló yìnbọn fún lórí wọ́n pa ọmọ Nàìjíríà ní Canada ọlọ́pàá ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè náà àìmọye àwọn ọmọ Nàìjíríà tó ti pa tó ti ṣe lófò bẹ́ẹ̀ kí ni ìdí tó wà ń bẹ̀ torí wọ́n rí báwọn ọmọ ọlọ́pàá Nàìjíríà náà ṣe ń pa àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ó sì sí nǹkan kan tí ń tẹ̀yìn ẹ̀ yọ wọ́n rí bí àwọn aláìṣẹ̀ bí wọ́n ṣe ń jìyà ẹ̀ṣẹ̀ tí wọn ò ṣẹ̀ tí ò sí nǹkan kan tó ń torí ẹ̀ ṣẹlẹ̀ àbẹ́ ẹ̀ gbọ́ pẹ̀lú gbogbo eléyìí bó ṣe wá rí yìí àwa rò pé orílẹ̀-èdè Nàìjíríà ó dáa àmúkùn ẹrù ẹ̀wọ́ olókèlè ń wọ ẹ̀wò sàlẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó láwọn ti ṣe tán àwọn ti wá gba orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ kúrò nínú ìṣẹ́ àtòsí ìgbà Buhari fẹ́ débẹ̀ wọ́n ní ẹ̀fí bàbá láyẹ̀ wọ́n ní wọ́n pariwo ṣé bàbá ní ó ṣe o ìgbà bàbá débẹ̀ bàbá ní sẹ́yìn sòun di magician ni Nàìjíríà ti bàjẹ́ ju nǹkan dẹ́rù lọ òun ò lè ṣe o wà tó fẹ́ kó lórí oyè olóyìn ọmọ Nàìjíríà mọ́ bínú pé mo fẹ́ lè yín lẹ́yìn ọdún 8 àtúnwáṣẹ̀lẹ̀ tún bẹ̀rẹ̀ begin again lẹ́yìn ọdún 8 tóun ṣe lófò Tinubu náà tún dé pé òun fẹ́ ṣe lé òun fẹ́ ṣe tọ̀hún Tinubu náà ti ń sọ pé òun ò ní oògùn kì í ṣe pé òun jẹ́ magician àwọn òun ṣe pidánpidán tóun lè sáré wá ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà ẹ ṣá máa gbàdúrà ni òun ò ní ọ̀nà àbáyọ kankan lọ́wọ́ ẹ dákun ṣé nǹkan tí yóò bá tó ṣe ṣé èèyàn máa ń ṣe nígbà táwọn mọ̀ pé ẹ̀ lọ́nà àbáyọ ẹ ti lówó Ọlọ́run ti kẹ́ yín ẹ sì nípò pẹ̀lú kódà bàbá ọba lẹ̀ ẹ́ ṣe pẹ̀lú kí wọ́n á nìdí tẹ̀tún fi bọ́ sórí àlééfà ẹ̀yin náà fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹ ti wá jẹ́ ẹ̀tàn báyìí ìyà wọn ń jà wọn aráàlú lójú méjèèjì
ẹnìkan wò sùnsùn ó wo ọ̀rọ̀ kan pé tó ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣé lóòótọ́ lódodo ní pé ọ̀nà àbáyọ ń bẹ fún ìṣẹ́ àti òṣì tó ń bá wa fúnra lórílẹ̀-èdè yìí. Arákùnrin òun ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ó sọ ọ̀rọ̀ níbi èèyàn sọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ má jẹ́ àtanra wa jẹ. Ẹni Yowu tó bá gbàdúrà pé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kó dáa káwọn èèyàn bọ́ kúrò nínú ìṣẹ́ àti òṣì òun tó ń ọ̀tá olóṣèlú ni o. Ìdí tó fi jẹ́ ọ̀tá fún àwọn olóṣèlú nìyí o. Àwọn olóṣèlú Nàìjíríà mọ̀ pé ọmọ Nàìjíríà gbọ́n dáadáa, wọ́n jáfáfá, wọ́n lọ léèwé, wọ́n sì ní ọpọlọ dáadáa. Wọ́n ti wá wò pé táwọn bá ṣe báyìí ó ṣeé ṣe kí àwọn èèyàn tí ó mọ̀ gbọ́ àwọn lẹ́nu tí ó mọ̀ tàwọn lẹ́nu púpọ̀. Wọ́n wá ń lo nǹkan tí wọ́n ń pè ní poverty, ìṣẹ́ àti òṣì. Wọ́n wá ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi tako àwọn ọmọ Nàìjíríà. Ẹ lọ́nà wo? Ẹni tí ebi bá ń pa tí ò tí ì rí oúnjẹ jẹ, ó bímọ ní àwọn ọmọ náà ò tí ì rí oúnjẹ jẹ, owó iléèwé ẹ̀rì kan ti fowó kún owó iléèwé, ó tí ì rí owó iléèwé àwọn ọmọ rẹ̀ san, ìwọ́gun ò tí ì jẹun, ṣé wọ́n ló wá fẹ́ dìde pé ìjọba ò ṣe é dáa? Bí ìjọba bá perú ìwọ́ tó ẹ̀kú ò tí ì jẹun lọ́jọ́ mẹ́ta tó bá fún 1,000 naira pé sọ pé a ṣe dáadáa, ṣé ò ní sọ bẹ́ẹ̀? Tàbí sọ pé mọ̀ sọ pé a ṣe dáadáa á fún 10,000, ṣé ò ní sọ bẹ́ẹ̀ tó òòrùn jẹjẹ lọ́jọ́ mẹ́ta? Kọ́ ṣe kó bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ yìí ò nílé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni arákùnrin ṣe ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà kọ́lọ́wọ́n ọba mi ó ṣàánú fún wa ni. Ẹ wo, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ torí ètò ní gbogbo àwọn kìnìún wọn lọ́mọ́ra wọn lẹ́sẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ gbọ́rọ̀ látẹnu arákùnrin yìí eléyìí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò náà. Èdè Gẹ̀ẹ́sì ló fi sọ̀rọ̀ ṣùgbọ́n kétékété náà là á gbọ́ dáadáa. Àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè yìí, irú àwọn adarí tá a ní, sọ́nà àbáyọ ń bẹ fórílẹ̀-èdè yìí àbí òṣọ́nà àbáyọ. Àmójú ẹ̀rọ mi arákùnrin ọ̀hún ẹ̀yin náà fi arabalẹ̀ gbọ́ dáadáa, farabalẹ̀ gbọ́. Pàǹtí òkè náà jẹ́ agbọ́rọ̀ látẹnu ẹ̀ káwọn èèyàn lè rí pé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà ti dé báyìí nù o. Ìwọ tó o bá rò pé bóyá ìṣẹ́ àti òṣì fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tó o bá gbọ́ tàn ó tanra rẹ ni o. Bá ń gbé kí àwọn òkè àmójú ẹ̀rọ mi jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn tọ́rọ̀ Nàìjíríà yé dáadáa. Bá ń gbé òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Igbos have a proverb. They say that when you find a pregnant goat, or any goat for that matter, dead in the yam barn, it did not die of hunger. You need me to repeat that? Don't worry. When you find a goat dead in the yam barn, you know those yam barn that you build with bamboo and you see plenty of yam decorating the walls? That goat did not die of hunger. Something else killed him. We are not poor. When we were starting this interview, you asked a question about Nigeria. Something led me to describe this country to you. Ours is a rich land. Our soils are good enough to produce everything we need to eat, drink, anything we want for sustenance and good life. It's already in our soil. We are poor by design because those who ruin this country and who are ruining the Nigerian victims, their hold on power is strengthened by the poverty of the people. A poor man's mind, an hungry man's mind is focused on survival. He's thinking about what to eat. He's thinking about what to drink. He's thinking about how to pay his house rent if he has a house. He's thinking of where to sleep if he's only walking the streets. He's thinking about his security. She's thinking, how do I sleep tonight without getting raped where I'm going to have to manage to sleep? She's thinking, how do I feed my children? The Nigerian is deliberately made to focus on survival so that he does not begin to query the simple suggestions they give him in place of answer. A man who is dependent on the grace of his political master to eat is not likely to query the wisdom of the political master who tells him that his neighbor and best friend is his enemy. So, you find that the Nigerian state deliberately weaponized poverty against its people. Even if you look at the palliative system, it gives you an idea of the weaponization of poverty that is endemic in Nigeria. You're going around, you'll be seeing several videos of palliatives being shared. Nigerians reduced to animals. Reduced to animals, scooping rice with sand, and we are not declared to be at war yet. You see Nigerians scooping food, hot food, off boiling pots, reduced to animals in a country where people are flying private jets all over the place. Reduced. You see young men reduced to beggars. So in essence, the leadership. It is leadership. It is the system, the governance system, and please stop using the word leadership. Just say ruiners. Look, if you want to be kind to Nigerian ruiners, call them rulers. Rulers are fixed in the moment. It's always about holding on to power. It's about maintaining hold on power. Those are rulers. Their job is to maintain themselves in power. And that's what Nigerian ruiners are. You can't call them leaders. Leaders see a destination in their mind when they close their eyes.
they can see destinations, and they lead people in the direction of their vision. What is the vision governing anybody in Nigeria? None. We're sitting down conceiving of a new road project. By the time you are done conceiving, you find that even the concept is already outdated and obsolete. You are building rail lines that are only fit for the 1960s and 1950s. You are building them in the 2020s. Everywhere else in the world, when they are conceiving rail lines, they are thinking of something futuristic that will take you from point A to point B in record time, and then they crow about it. The complete lack of vision, the lack of ambition that governs Nigeria is there for everybody to see. In fact, it's even a good thing that you mentioned it. In Do Not Die in Their War, there is a chapter there, Aremu the Lion Cub. If you read that chapter, you will find the story I told of Obasanjo Presidential Library, where Obasanjo was gifted a lion cub and he built an enclosure for the lion. So a lion is being kept in an enclosure that cannot or should not even be the space to hold a dog, and that lion cannot even be taken for walks. It looked like a emaciated boar bull the first sight I had of it. That is the kind of vision governing Nigeria. They can't see beyond the minute. The man, and that's the man, give it to him. Obasanjo remains the best of the lot that has governed this country, and yet the very best of the lot that has governed Nigeria, the extent of his vision when he was given a lion cub was to build an enclosure there is no more than about 3 by 3 square meter for a lion. Who is going to walk that lion? How is that lion going to get any exercise? Inside the concrete cage. That is the vision governing Nigeria. They cannot see beyond the moment. Pimpish imagination, all of them. What have they built? What do you see in Nigeria that is futuristic outside of their greed? But the realness doesn't stop you from use your words. The realness doesn't stop you from opening business, getting clients, getting customers, or doing what you need to do as an entrepreneur to build it. You see, that is the error right there. Let me take on the toga of the entrepreneur now. Sometimes you don't even have power for days at a time. You're running a business and it is your job to provide energy supply, power supply to your own business. Are you a power company or a tailor? Are you an hairdresser or a power company? And then you have to go and buy petrol at that outrageous amount to fuel your generator. Am I a power company? Is that not part of what the government should do? I have Megad permanently. Look, the failure of governance, when I tell you that the poverty is systemic and is deliberate, it sounds highfalutin. We're supposed to be a capitalist country, have you? Or are we communist? We're capitalists. What is the meaning of capitalism? It means that capital is present in the place. You have access to credit. Where is the access to credit in Nigeria? There is no Nigerian bank today that can offer you a loan for less than 20-something%. What business are you going to do at 20-something% that you can pay the bank? What business? What are you going to do unless you are trading? Since when did trading become a productive part of our economy? How many people can you employ in a trading business? Manufacturing is the backbone of any economy. You have to have a manufacturing base. Even if it's an agric economy base, you will still have to find a way to work in there. Where is the capital? Where is power? Where are the infrastructures? Where are they? Well, in the same system, we have those that created wealth. What kind of wealth are they creating? Gambling, Bet Naija, Screw Naija, Gamble Naija. Successful entrepreneurs. Like which one? Like Dangote monopolists. Who create monopolists like the one that they were busy. Oh, okay, yes, with his new refinery, have you? Very beautiful refinery, churning out millions of barrels of petrol every day. Buhari went and commissioned it, and we were afflicted by life proceedings for hours on end on the day in question. We are a nation of liars. They have created rent seekers who make money from the putrefied system. They erect toll gates based on monopolies. So they make money, and then you're pointing at them as though that is available to everybody else. Look, young people have been reduced to gamblers, prostitutes, Uber drivers. You know how many graduates are driving Uber in Lagos and everywhere else? Because it's about the only way they can become self-employed without being dependent on the system for their livelihood. The easiest way to become self-employed in Lagos is to be able to buy a Corolla. So you buy a Corolla and you become a Uber driver. And then you have to start dealing with the madness of the Nigerian police and all the multiple checkpoints that the state has created to fleece you even more. If it was so nice, if the opportunities were so available, why would everybody be running away? The best and brightest of this country are running away. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé ó ń ṣe wá lórílẹ̀-èdè yìí
ẹni yòówù tó bá ń gbìyànjú àti gbàdúrà pé kí ìṣẹ́ àti òṣì kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà àjẹ́ pé ó ń tọ̀hún àwọn olóṣèlú ò ní fojú rẹ̀ wò ó torí tíṣẹ́ àti òṣì bá ti kúrò ó mọ̀ bó ṣe yẹ kó ronú á mọ̀ bó ṣe yẹ ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba ṣùgbọ́n ẹni tó yẹ pé kò tí ì ron jẹjẹ tí ò tí ì jẹ tàárọ̀ ká tó sọ pé tọ̀sán òun yóò wá ronú pé òun fẹ́ bàjọba kan jà àbó òun fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ìjọba ẹni pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe Ọlọ́run ọba àní òkùnkùn gbà wá lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá rò pé bóyá ẹ ní agbára lónìí ẹ sì nípò lónìí ohun tí tán òun lè gun ọdún ọmọ alágbà yóò padà àràkà àjẹkọ tẹ́ ẹ bá wà nípò lónìí epo òun ó tán àìmọye ìgbà míì tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ bí òun ṣẹlẹ̀ lójijì tẹ́ẹ̀ tiẹ̀ ní ríbi tẹ́ẹ̀ sà sí àkókò òun sì ń bọ̀ díẹ̀díẹ̀ èmi ò gbàdúrà kẹ́ ẹ yí padà o ìsìn ní kẹ́ ẹ ṣe dáadáa ẹ tẹ̀síwájú ṣùgbọ́n ẹ mọ̀ pé ọjọ́ kan ó jọ kan tí iná ó dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ yín ẹ wà bí tẹ́ ẹ sà sí ẹ ní rí torí pé bí wèrè sún wèrè tẹ́ bá ní kí wèrè ó sún tó bá kàn gidi yóò padà yíjú padà sí yín tẹ́ ẹ bá sì léèyàn títí tẹ́ ẹ padà gbà tó bá yá yóò yàrí mọ́ yín lọ́wọ́ àbẹ́ ẹ̀kọ́ ni ẹ jẹ́ àkànṣe wọn lẹ́ka ìpolówó ọjà wa náà iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí àwọn náà ní iléeṣẹ́ tó ń ṣe nàpa ẹ jẹ́ àkànṣe wọn bẹ́ẹ̀ náà ń gbà tá a bá dé a máa tẹ̀ wájú ibi àbẹ́tòdé amójú ẹ̀rọ gbàgbé kìnìún òun òkè náà mò ń bọ̀ òun tí ì dé. Nopa for management of power. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa láìpẹ́ yìí ọ̀rọ̀ kan ń bẹ tó ń jà rìnrìn nílẹ̀ nípa ẹni tí wọ́n pè ní Betta Edu mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìṣẹ́ àti òṣèlú àwùjọ wa láìpẹ́ yìí wọ́n ní ó ṣe àwọn àṣemáṣe kan tí ìjọba fi ní kí wọ́n fọwọ́ òsì júwèé ilé fún kó lọ rọ́ọ̀kún léná kí àjọ EFCC kí wọ́n sì náwó gan ẹ mọ̀ pé amúkùn tó ń sọ pẹ́lú ẹ̀wọ́ olókèlè ń wẹ̀ wò sàlẹ̀ kó tó di pé Betta Edu ó dé orí àlééfà àwọn nǹkan wọn ti ń ṣe síwájú ó sì ní àmì àti ipa tí wọ́n fi lélẹ̀ mo sì mọ̀ pé ọmọ ò ní bá sọ ìyá ẹ̀ kó sì pèlè tàbí kò ní bá pèlè ìyá ẹ̀ kó ṣàṣọdá òun Yorùbá wí bẹ́ẹ̀ ni tírú eléyìí bá rí bẹ́ẹ̀ ajá iwájú òun náà tẹ̀yìn ń wò sáré ẹ̀sìn iwájú náà tẹ̀yìn náà sì ń wò sáré pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ ti wà wájú àwọn ìwà tẹ́ ẹ ti wù sẹ́yìn òun làwọn ọ̀dọ́ tẹ́ ẹ ṣẹ̀ ń kó sípò náà ń ṣe kí wọ́n nìdí jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè tó ń fún ní àǹfààní láti di ipò ìjọba mú àwọn náà ti wá sọ kí ní ọ̀hún di pé wọ́n ń disappoint àwọn èèyàn ní ó ṣe láàánú díẹ̀ fún Betta Edu àti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ti já wa kulẹ̀ lórílẹ̀‐èdè yìí tàbá ń ṣèjọba wọn ni kó ń fún àwọn obìnrin náà láàyè ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn gbogbo àwọn obìnrin tẹ̀lé lójú àwọn amóhùnmáwòrán yìí gbogbo wọn pátá ni wọ́n jẹ́ obìnrin tí wọ́n fún ní ipò alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà látòrí Stella Odua Alice Madueke àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo wọn lọ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n gbogbo wọn pátá ni wọ́n ti fún ní àǹfààní àti ṣe orílẹ̀ ṣùgbọ́n ìwà ayọ̀ kan tí gbogbo wọn wù náà ni pé jíjí owó ìjọba kó sí àpò ara wọn lóòótọ́ ajẹ́kọ̀rọ̀ àwọn àgbàlagbà tó sọ pé bí obìnrin bá ṣe gbé ẹni dákú tàbó tiẹ̀ dákú lẹ̀ tẹ́ ẹ bá fi tàbó ń ṣàìsàn tó ní agbára tẹ́ ẹ bá fowó nù ú tẹ́ ẹ gbé owó sí mú rẹ̀ tẹ́ fi kógbó òun ẹ̀ báyìí tí obìnrin òun ò bá ti yíra padà ẹ mọ̀ pé tó ó ṣe é ṣe káìsàn òun mú ẹ̀mí rẹ̀ lọ́nu ṣùgbọ́n kò sí bí obìnrin ṣe fẹ́ sí ìkì tó kò sí bí ó ṣe fẹ́ le tó bó bá gbúrò owó yóò yíra padà bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn obìnrin rí ṣé àwa ní fi obìnrin síbi tí owó wà mọ́ ni lẹ́nu ọdún yìí ó ti di obìnrin méjì báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti fi owó sí júwèé ilé fún lórí ọ̀rọ̀ ìwà jẹgúdújẹgẹrá ìwà kíkówó ìlú jẹ ẹjẹ́ àti ẹ̀gbìyànjú káwo Betta Edu lásìkò ìgbà tí ọdún lọ yìí káwo bó ṣe pín owó fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ ìyẹn àwọn tó jọ ń ṣiṣẹ́ ní ọ́fíìsì tó yẹ pé gbogbo àwọn gan wò pé sówó èyí ò ti wá pọ̀ jù ẹni káwọn lọ fi jẹun ọ̀sán àbí eléyìí pọ̀ o àwọn èèyàn fojú oríṣi méjì wò ó pé ẹni tó wò yín sùsù tí ò bá fún yín ṣe ní nǹkan tẹ́ ṣe fún ni ó tún wá fún yín lówó ẹ̀ tún wá gbé sórí ayélujára pé wàá dúró nǹkan tó fún wa amójú ẹ̀rọ mi bá ń gbé kí ní ọ̀hún ókè ẹ̀rí bí wọ́n ti gbé bó ṣe pín dọ́là fáwọn ẹni kí ni wọ́n bá lè dùn ṣùgbọ́n àwọn fojú mi wò ó owó yìí ṣe ó tọ́ sí wọn àbí ò tọ́ sí wọn àbí bò ẹ̀jẹ̀ àgbé kí ní ọ̀hún ókè náà kẹ́ gbọ́rọ̀ látẹnu àwọn tó jọmọ ṣẹlẹ̀ pé eléyìí pọ̀ ó lágbájá bó ṣe pín dọ́là ọ̀hún sínú envelope fún gbogbo wọn káríkárí nù bá ń gbé ókè náà mò ń bọ̀ wọn ò tí ì dé. Honorable Anjo, did you see what Madam just did to us? She wrote here, Vicky, this is your own. She just said Vicky, and I opened the envelope. When I opened the envelope, behold, all the staff were smiling, celebrating all the staff. It is too much. It is too much for lunch. Wọ́n ní ẹni tó bá rò pé òun dúró déédéé kó ṣọ́ra òkú mọ̀ bá ṣubú bó bá wà láàrin ọ̀tá àní ohun tí Betta Edu ṣe ó dá o
ṣùgbọ́n tẹ̀ bá tún wò ó òun tún wò pé tó jẹ́ ń ṣàwọn èèyàn tá a jọ ń ṣiṣẹ́ lóore ẹni bí wọ́n ṣe tún lò ó ègéǹsì rẹ̀ ọ̀rọ̀ ọgbọ́nù ẹ̀yin náà ẹ gbìyànjú wọn ní bó bá ń sunkún kọ ọmọ ríran bó bá ti fẹ́ jìyà tiẹ̀ wá fẹ́ ṣe gbégbèsè gbé délé ìjọ ẹgbẹ́ tí ìjìyà ẹ̀ bá dé ó mọ̀ pé ìwọ nìkan náà ló ń jìyà ẹ̀ ti rí báwọn ìyún lẹ́gbẹ̀ẹ́ kan báwọn ní ìlú kan ní ilẹ̀ adúláwọ̀ wa ń bí báyìí kálukú ló ń wò pé àwọn agbára kan wà tọ́lọ́wọ́n ọba mi fi jíǹkí wa nílẹ̀ adúláwọ̀ ṣùgbọ́n tó jẹ́ pé à lo àwọn agbára wọn lọ́nà tí ó tọ́ àti tó yẹ o wọ́n fẹ́ mú ọ̀daràn ní orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ ń bí ọ̀daràn òun ní agbára débi pé agbára àwọn agbófinró ò ká o arábìnrin kan tó jẹ́ bí ìyá òrìṣà ló wá jáde pé ẹ fílẹ̀ fún mi yóò fọwọ́ ara mi mú èmi láwọn ọlọ́pàá tèmi tí ń bá mi ń ṣiṣẹ́ àwọn wà láwọn ọlọ́pàá ìyá yìí oyin àti agbọ́n òun ni àwọn ọlọ́pàá tó ń bá òun ṣiṣẹ́ ọkọ̀ ọgbà ẹ̀wọ̀n wò pé ṣé ìṣẹ̀ṣe orílẹ̀-èdè nàìjíríà ti wá lọ táwa náà wà nírú agbára bẹ́ẹ̀ ni ẹ jẹ́ amójú ẹ̀rọ bí mo ṣe ń sọ̀rọ̀ bá ń gbé kinní ọ̀hún sí káwọn èèyàn tiẹ̀ mọ̀ ní àǹfààní àti wò ó bí arábìnrin tó jẹ́ alágbára èèyàn yìí bó ṣe lo agbára rẹ̀ láti nàwọ́ gan arákùnrin tí wọ́n ti ń wá kiri fún ọjọ́ pípẹ́ náà èyí náà ẹ̀ wò ó amójú ẹ̀rọ bá ń tì ókè jẹ́ káwọn èèyàn láǹfààní àti rí ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé ṣé a lè lorú agbára yìí nàìjíríà àbíjọba nàìjíríà ò fàyè gbà bá gbé òkè ẹ̀yìn náà ti rí báwọn ọ̀daràn táwọn ọlọ́pàá ti ń wá kí ìfọ́jọ́ pípẹ́ nù tí wọn ò rí mú ṣùgbọ́n arábìnrin tẹ́ẹ̀rí tó wọ aṣọ tó gbé kínní pupa dání òun ni ó wá fáwọn fi agbára ti ìbílẹ̀ ló bá wọn fi mú ọ̀daràn ọ̀hún ẹni bí gbogbo àwọn ṣe péjọ bíi ti mú torí ọ̀daràn tẹ́ ń wò òun kì í ṣe èèyàn lásán o kì í ṣe èèyàn tó rọrùn ẹni táwọn ọlọ́pàá gan ò rí mú ẹ mọ̀ pé kì í ṣe èèyàn jẹ́jẹ́ nù pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá láti mú tí wọn ò rí mú ìyá yìí lọ́lọ́run lò láti mú àwọn nǹkan táwọn èèyàn ń sọ pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní ilẹ̀ adúláwọ̀ nù pétò ẹ jẹ́ a lo ìṣẹ̀ṣe wa bó ṣe yẹ ká lò ó ní ìpínlẹ̀ Kogi á rí pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tí gómìnà lásán gómìnà tó jẹ́ pé ọdún mẹ́rin péré ní ó lò pátápátá kó lọ́dún mẹ́jọ tó wá ń lọ yọ odidi ọba aládé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nípò bó ṣe ń yọ wọn ló ń fi àwọn míì rọ́pò lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ rí pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá di orí kò dì báyìí gómìnà Yàyà Bello ẹ̀yìn náà rí nǹkan tó ṣe ká ní pé ìṣẹ̀ṣe ń bẹ́ẹ̀ mi tó wà táwọn ọba yìí mọ nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba ńláńlá kan nílẹ̀ Yorùbá táwọn olóṣèlú ń gbìyànjú àti gbéná wojú wọn a rí ìmọ̀ tó ṣẹlẹ̀ sí wọn ṣùgbọ́n àwọn ọba ti sìn yín àwọn ọba bọ́ǹfìtà gbàtọ́ pé àwọn ọba tó jẹ́ pé ipò tẹ́yìn náà wà gan ẹ̀tọ́ sí kò jọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí kò jọ nǹkan kì í ṣe fálómù yín lẹ́gbàdébẹ̀ ká ní pé ìṣẹ̀ṣe ó dájú dáadáa ni tí wọ́n lè rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín ìgbà tí olórí orílẹ̀-èdè yìí ń gbà kan rí tóun náà mú eléyìí ó kàn tóun náà sọ̀rọ̀ ó ń sọ fáwọn ọba ilẹ̀ Yorùbá ẹ dìde ẹ jókòó ẹ̀rí gómìnà ni ẹ ṣe gbá ni ẹni tí sanwó oṣù yín láyé ìgbà kan ṣe gómìnà ní sanwó oṣù ọba ni ṣebí ìsàkọ́lẹ̀ lọ́ba gbà àbí ẹ̀yìn olóṣèlú ìjì wá fún ara nǹkan tá à ń sọ nù tá àti ìparí ẹ̀yìn ó bá ní kí Nàìjíríà bọ́ lọ́wọ́ ìṣẹ́ àti òṣì ẹ wò ọ̀tá olóṣèlú pọ́nbélé nírú ẹni bẹ́ẹ̀ ṣe Ọlọ́run ọba ni ó ṣàánú fún wa Ọlọ́run ó gbà wá ẹ mọ̀ pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí ì lópin gbogbo agbára tẹ́ ń lò lónìí ẹ gbìyànjú ẹ tẹ̀síwájú nù ẹ máa lò lọ ó kù yín àti Ọlọ́run ọba ìgbà tọ́lọ́run ọba àgbà lòun dé báyìí bíi fíìmù ni ó sì máa ṣe yín bẹ́ẹ̀ ni ẹ rò wípé tẹ́ ń wo eré àgbéléwò ni torí kò sí ohun tẹ́ ẹ bá ṣe ẹ jèrè ẹ ilé ayé yìí náà ní kó tó di pé ẹ kúrò ń bẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ibi tí àfihàn àrẹ̀gbà kìnìún ọ̀hún rọ̀ sí lónìí nù lórí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà àti nǹkan sí yín Ọpẹ́yẹmí Oyinọlá náà ló kọ tèmi ibi tí ọ̀rọ̀ yìí bá ti kàn ẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ làwọn lànà ń pọ̀ pa o gbogbo ẹni tó bá tàbá kó bá àtúnbẹ̀ ṣe ìwọ̀ tó ọ̀rọ̀ ń bá kàn tó bá di ọjọ́ míì wọn náà gbìyànjú kó o ṣe ohun tó dáa ibi tó ti tabá ọ̀hún má fi ṣèbínú gbìyànjú kó o túnbẹ̀ ṣe ni Ọlọ́run ọba mi ó ṣàánú fún wa agbẹ́ mi ṣetán báyìí ó relé ìdárò àdùkò mi ṣetán rèlú ìkóṣù lékèlékè mi ṣetán relé ìkẹfún Ọpẹ́yẹmí ọmọ oyún ọ̀làǹgbò mọ̀rẹ́ alágbàdo ìjọba àtàkọ́tẹ̀ ẹnu mi òun náà ló dágbére lórí ètò ìpè àfẹ́rẹ́ pàdé tó bá tún di ní ọ̀la lórí àkóso ètò yìí kó tó dìgbà náà nǹkan ire o ire gbàngbà ó dàbọ̀.